Ẹ káàbọ̀ sí The Ìdánwò Yorùbá àwọn Quiz. ẹranko lédè Yorùbá. Òǹkà èdè Yorùbá. Ǹjẹ́ ẹ ti ṣetán? Kí ni ẹranko yìí lédè Yorùbá? Ajá. Kí ni ẹranko yìí lédè Yorùbá? Olóńgìní tàbí olóńgbò? Bẹ́ẹ̀ ni, màálùú. Ewúrẹ́. Àgùntàn. Àgbò. Adìẹ. Àkùkọ adìẹ. Ẹlẹ́dẹ̀. Ẹṣin. Kẹ́tẹ́kẹ́tẹ́. Ehoro. Pẹ́pẹ́yẹ. Tòlótòló. Ẹja. Alápàǹdẹ̀dẹ̀. Ejò. Ṣé ń gbà lọ? Kọ̀ǹkọ̀. Aláǹgbá. Ọ̀pọ̀lọ́. Eku tàbí èkúté. Asín. Ọ̀kẹ́rẹ́. Ọ̀bọ. Ìnàkí. Ọ̀sà. Ọ̀ọ̀ni. Àwọ̀nrìnwọ̀n tàbí àlépa. Erin.
kìnìún, ẹkùn, àmọ̀tẹ́kùn, ọ̀wàwà, ìkookò, ìkookò igbó, kọ̀lọ̀kọ̀lọ̀, ìjàkùmọ̀, aáyán, eégbọn, aláǹtakùn, lámilámi, eṣinṣin, tata, àgbọ̀nrín, ìgalà, abìlà, àgùnfọn, ìbákasíẹ, ìjàpá tàbí alábàáhùn, akàn, ìgbín, àkekèé, àdán, ṣé ẹ̀ ń gbà lọ, àdàbà, òwìwí, ẹtù tàbí awó, idì, igúnnugún, ògòǹgò,
ayé kò tọ́. Ọ̀kín. Àparò. Ẹja ńlá omi. Ẹja ayò. Ẹja ikú. Ẹja ẹlẹ́sẹ̀ mẹ́jọ. Ẹja ìràwọ̀. Ẹṣin omi. Ẹyẹ pẹ́ngúìnì. Ọ̀rẹ̀. Líìlí. Agẹmọ tàbí ọ̀gà. Ẹranko àrùn ilẹ̀. Ẹ̀fọn. Ìkì. Àgbáǹréré. Ẹfọ̀n. Erinmilókun. Ẹyẹ ìwó. Ọ̀yà. Ahọ́nrínhọ́n. Àkìlà. Ekòló.